pati shonga yiye ama mumi pama o Abiyamo enyo meje gbeje suga kabi esele dumare ore keje ola pari pari ola o mi ni loro alase idaye awo wolu owo awo lo mare be o ba tuwo awo lori ku oba bi o paye paye olote gbogbo le pariwo go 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 Ma wi pe baba Alabiyamo ti de Pastor Fakeye Mare Jepi lati CS Glory Chapel International Oro ma ro ni dojuru o bi mo boye o ti gbo ri wi pe inu edaji sara lode ni yo a fi nu wenu o inu jinju arun la o Jesu rinu Peter ti Judas sugba wa ta wa lode oni ari inu ara wa o aye inu pe lowo eni ti je ni to tun gba ni bayi baba kan bi mo ojo ale lo to ma wi pe omo bere ni to bi pe driver lo lo mo o rora lode ni yo senu re ni balagun gbogbo ntoju re bariko lo ma so o ma soro mo re faye o lori olorun genu re baje nigba ti won de eniyan Genesis chapter 6 verse 6 eniyan le o emi ki yesara yo ba le gbogbo wa afenu ba to mo je loju olore number won oni jede o gbogbo egbirin ote ba se n pa kan nikan ruwe oni ja won idile yin o iwo lawaye aye oni pada so eyin obi si koko elekeji olowo laye ma oni si wo waye tomotomo eni to fe re eyin obi sugbon ti o fe ma ri omo re o gala ba ma pe ni ota loruko Jesu olorun oni gba fu o iku dele sika ya ko le pa iku ori wonu le yin o omo to taju ninu ikara wa pada je won ma to mo mo o eni to eru le eru to elerun ma gbe eru re oju omo olorun ki ri bi oju re oni ri ku omo omo ma ko le fun o moto ye omo ra fu o wa je won mo ogun duro omo re yi loruko Jesu gbolohun buruku ko ni fo somo re iji ku omo ko ni je ni keni ninu le yi o ogun ti ki je ko mo toju obi ko ni ja yin o aye kalawa won ni fo omo re jo fi o omo re ko ni jo sinu afi aye o omo re o ni fo ta so re isele ti isele tabi omo fi ya were iseju maru olorun o ni je ko ri lai lai ariwa yo ko ni tan ni le yi o e ma lojo eye wa fi rorun je won mo atare to ko lu keke re ma de won ni pa mo re jaye o oro re ma dayo ohun mi o mo ri ko ni fo si wa lojo ologo apadi ni si waju eni pa na gbogbo ni ba gbogun to mo re yo fori ara re gbe ogun ba se lo ba se bo na lati nu iran wa o ya ina jo leni I see you celebrating wa jori re tomo tomo eji ni agbe mi dele agbara je ngbo eri tojo eni ko se lo iyo yen tan to olorun se ara ninu aye mi tori mo ni osa gba yen osa yen ma nda mi la ma fi se ejo okunrin mo ni se se pelu yin lojo sunday yo te ba ti miss gbogbo ipade baba Alabiyamo le miss tojo sunday yo orisi loje o ki se ru o iye be eyin ba le lete ni yawo e farabalẹ gbọ mi iwo ati yawo re ni ke ma bo ni dale mo lojo sunday o nitori owo ni okunrin fi se baba omo o iwo ati yawo re te jo nbo ni church and call le ma jo wo wa o te ba ni anko e se awo ti kọlọ rẹ jọra wọn iwọ ìyàwó tó ń gbọ́ mi bá mi rọ dádì pé ìjọ ń lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ sunday mo fẹ́ rí gbogbo tí jẹ́ youth ẹ bá lẹ̀ ní dálẹ́mọ sango ọ̀tà ẹ sọ fọlọ́kadà kó gbé yín lọ ṣọ́ọ̀ṣì àmọ́ fákẹ́yẹ aago mẹ́fà láàárọ̀ nípàdé ọjọ́ sunday o ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé adùn máa wọnú ilé yín gbogbo ènìyàn tó ń bọ̀ nípàdé àdúrà kọ́lá lọ́jọ́ tuesday gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ jọ dìde nínú ọdún ìlẹ́jọ́ máa débi àdúrà yẹn kò sọ fún wọn ọ̀gá iyọ̀ kì í kọ́rọ̀ iyọ̀ kì í dòbù iyọ̀ kì í kan iyọ̀ kì í tẹ́láwùjọ ọbẹ̀ ìran kúkọ́ ò ní wà kó má sí iyọ̀ nínú rẹ gbogbo ènìyàn mú sáṣẹ́ ti iyọ̀ kọ̀ọ̀kan bọ̀ o ẹ bọ́lá ní kọ́lá gbadọ́ jayé lọ́nà ait yẹn
e so fun olokada ko gbe yin lo si Classic Arena Hall ago mesan ni o wahala mo ni so di alare gbogbo eyin te nda ore ori so owo yen kuni gbe ni phone yen mu ori phone to tin transfer owo yen ori su yen oni gbe o gbogbo eyin te fe se POS olorun ko dide ran lowo iwo gbiyanju ko fi rashe a ma ja gbagbe o omo ko 500 naira ore idiyele fiti awon omo re rashe o agbe mi bye bye Olorun baba Alabiyamo aye lo wa hello hello prophet 090 60 57 11 10 lekosi 090 60 57 11 10 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77 14 lekosi 30 34 34 77 14 fakeye emmanuel lo ma gbe jade first bank.